adua wa olohun je o gba to ba gba tan ma ipa wa lekun adua wa olohun je o gba to ba gba tan ma ipa wa lekun adua mi olohun je o gba to ba gba tan ma ipa mi lekun ma je ri omo mi boya ko o ma je ri omo mi boya ko ani boya ko ani boya ko ma je ri omo mi boya ko o ma je ri omo mi boya ko ko lori buruku ma deru minu ma je ri omo mi boya ko ani boya ko ani boya ko ma je ri ara mi boya ko ma je ri ebi mi boya ko o ma je ri ijo mi boya ko ko lori buruku ma deru minu ma je ri ebi mi boya ko ko lori buruku ma deru minu ma je ri ebi mi boya ko ma je ri omo mi boya ko ma je ri omo mi boya ko ko lori buruku ma deru minu ma je ri omo mi boya ko ko seni ti o mo pe se omo po ma je ri omo mi boya ko assalamu alaikum wa rahmatullahi wa barakatuh akini mo mu wa fun wa ni oru eleketalelogun ramadan lo tin ka se ele nboy gbogbo wa la ti n worule lati le kọdiri in ti mo wa mu wa leru iketalelogun ni pe anike ọlọrun jadua o gba to ba wa gba tan ọlọrun mọ ipa wa lẹkun gbigba adua la wa ba sọlọ la wa tọrọ lọdọ ọlọrun ọba gbogbo wa ta ti n gba awẹ ọlọrun mọ dun wa lada rẹ ọlọrun mọ jẹ asunkun mọ jẹ asunkun mọ jẹ apẹkun mọ jẹ apàdé ẹkun mọ ṣe wa lẹ́yìn tí gbèsè ayé rẹ ó rí rádaràda rédèrèdè àwo fẹ́ ìgbésí ayé ìdùnnú la fẹ́ gbé a fẹ́ ká rọpẹ́ dá lọ́wọ́ ọlọ́run ọba látòkè délẹ̀ ni gbogbo ohun tó bá wá ń dùn wá lọ́kàn ọba tí máa bá yàn bíyà rẹ̀ ọlọ́run bá ní bíyà bùkátà wa ọlọ́run mọ́ dààmú wa mọ́ fìtínà wa mọ́ fòrò wa mọ́ da fìtínà sí wa lágbada àwọn ọmọ wa ọlọ́run jẹ́ ní àlùbáríkà ọlọ́run jáde àwo gbà lórí wọn ṣé wọ́n lọ́mọ tí gbogbo ará yóò mọ fi tọrọ ọmọ ọlọ́run ṣé wọ́n lọ́mọ àwa lábí àwa náà jáde àwo gbọ́ ọlọ́run ẹ̀mí gígùn àlàáfíà ni ojú àfi lògbà mọ́ jẹ́ kánjú kú ọlọ́run jẹ́ aráyé wa ká fowó lògbà ká fọlá lògbà ká fa àlàáfíà lògbà gbogbo ohun téèyàn fi gbélé ayé ti fi dùn ọlọ́run mọ́sẹ̀ àjogún ẹ̀ fún wa mọ́sẹ̀ àjò ó jẹ́rọ̀rùn fún wa wọ́n lápá nàbí wa mọ̀ ọ́n mọ́ sọ́lá àlàyé wa sálàmù ó tọrọ wípé rọ́bàánà àti náà fi dunni àzánàta wà fẹlẹ̀ àkẹ́rẹ́ àti àzánàta wà kìnnà àzá àbànà gbogbo wọn tó ń gbọ́ mi ọlọ́ọ̀ní jẹ́ òmòsì ọlọ́ọ̀ní tọ́lọ́sì ọlọ́ọ̀ní jẹ́ òmọ̀nira gbogbo bó ti ń sàmì ọlọ́mọsẹ̀ àjò orí bẹ́ẹ̀ lórí ara rẹ lórí ẹbí lórí ara lórí ètòmí àti etí omi ọlọ́run jáde àwo gbà ọlọ́run jáde àrí ó gbà ọlọ́run já rọ́pẹ́ ìdùnnú dádílẹ̀ ọláàjẹ́ kan zọ ọlọ́run ọlọ́run wọ́lá òru ramadan wọ́lá alẹ́ láti lè kọ́ rírì tá ń wá láàrin ijọ́ mẹ́wàá tó ti fi ṣèbúra wípé wálé fájìrì wọ́lá ayé alẹ́ àṣírí pé òru mẹ́wàá ìwá òru tó pọn dandan ni tí gbogbo wa gbìyànjú tá ń wá tá wá ń bẹ̀wọ̀ ọlọ́run ọba tá a gbà wẹ̀ tá a fi ń ṣe ìtọrọ ìjọsìn fún ọlọ́run ọba tá a fi ń tọrọ ọ̀dáríjìn tá a fi ń bẹ̀wọ̀ ọlọ́run ọba pé ayé wa ọlọ́run jí ó dùn ọ̀run wa ọlọ́run jí ó lóyin ọlọ́mọsẹ̀ àjẹ́ orí bẹ̀ ọlọ́àjẹ́ kan sọ ọlọ́run ọlá pé òpé méjì ọ̀là láhàúlà wàlá kùwàtà ilà àbílà ìlà àlẹyẹ gbogbo ohun tí ó dùn wá nú látòkèrè ọlọmọsẹ àṣẹ fún wa tó bá fún wa ń dùn nú látàárọ dalẹ kò ní wọn ọlọrun ọba náà ọlọmọsẹ àjọ orí bẹẹ ọlá láhàúlà wàlá kùwàtà ilà àbílà ìlà àlẹyẹ ọlá mọṣẹ ọlọrun láàkùwàtà ilà àbílà ìlà àlẹyẹ ṣe n tí mo wá fẹ́ ké fún wa òun làdúrà tí wọ́n ń pè ní duau council rc duau council rc ni mo fẹ́ kà fún wa ogun díẹ̀ ìwọ tọ́lọ́run bá fún láàyè yá gbádùá náà láti bẹ̀rẹ̀ dé parí kó sàmọ́ ṣe àmì àmì malaika jibrilu ló máa dùá náà wá fún anabiwa muhammad sallallahu alayhi wa sallam anabiwa pàdùá náà síta fún gbogbo wa ó ní ká mọ̀ fi ṣàǹfààní wọ́n lẹ́yìn òní máa ké duau council rc
kó ń tọ́ mọ́ ní ọ̀pọ̀lọpọ̀ arísìkí wọ́n ní bẹ́ẹ̀yàn bá ń ké dáadáa wọ́n léyìn ó lówó yóò lọ́la ó dẹ̀ nífọ̀kànbalẹ̀ láyé wọ́n léyìn ò ní mọ́ ké dáadáa àfi kọ́ lọ́ ràn yàn lọ́wọ́ ń bi tó tiẹ̀ lérò nígbà tí nǹkan bá le gan kan wọ́n ní bẹ́ẹ̀yàn bá ń ké dùá hù kanṣẹ́lẹ̀ àrísí wọ́n lọ́lọ́run a sì gbé náà lọ́wọ́ dé láti ibi tó le bẹ́ẹ̀yàn bá ń ké kanṣẹ́lẹ̀ àrísí wọ́n lọ́lọ́run ó sì mọ dáàbò bo yàn látara gbogbo ọ̀tá gbogbo ibi téèyàn lè ti kàdánwò wọ́n lọ́lọ́run a sì mọ dáàbò ẹ̀ bo yàn wọ́n ní bẹ́ẹ̀yàn bá ń ké kanṣẹ́lẹ̀ àrísí wọ́n lọ́lọ́run ọba mọ síjú àánú ẹ̀ wọ̀dá wọ́n ní the mercy of Allah yóò mọ bẹ lórí èèyàn bẹ́ẹ̀yàn bá ń ké kanṣẹ́lẹ̀ àrísí àkùrán àyà àti àdúrà tí mo fẹ́ ka fún wọn yìí wọ́n ní bẹ́ẹ̀yàn bá ń ké yóò mọ borí gbogbo ọ̀tá ni gbogbo ogun tó wù kéèyàn lọ wọn ló yóò mọ borí ẹ ni bẹ́ẹ̀yàn bá wá tún ń késẹ́ wọn ní bẹ́ẹ̀yàn bá ń lọ rìn àjò tó bá rántí ké kanṣẹ́lẹ̀ àrísí wọn ni yóò lọ rí yóò bọ̀rẹ̀ kò ní jáàmù wọn ní bẹ́ẹ̀yàn bá ń ké kanṣẹ́lẹ̀ àrísí wọn ní gbogbo àwọn ẹ̀mí burúkú ọmọọyàn ó borí rẹ ni ọlọ́mọṣẹ́ àbáníṣe rọrùn fún wa ọlọ́láhàúlá wàlà kúwàtà ilà abilà hilalilazi ìwà kíáyà ńkè àdúrà náà fún gbogbo wa ọlá bisimilahi rahmani rahim bisimilahi rahmani rahim ogun díẹ̀ ń gbìyànjú kí n sáré kákó fi jẹ́ pé yóò kú sínú ìṣẹ́jú péréte bisimilahi rahmani rahim
La ilaha illallah subhanahu wa samiul alim. La ilaha illallah subhanahu al ghani al azim. La ilaha illallah subhanahu ala min salami. La ilaha illallah subhanahu al malik al nasir. La ilaha illallah subhanahu al ghani al rahman. La ilaha illallah subhanahu al qareeb al hasanati. La ilaha illallah subhanahu al wali al hasanan. La ilaha illallah subhanahu al sabur al satar. La ilaha illallah subhanahu al khaliq al nur. La ilaha illallah subhanahu al ghani al muajjis. La ilaha illallah الله سبحانه الفضل الساكور لا إله إلا الله سبحانه الغني القديم لا إله إلا الله سبحانه الجلال المبين لا إله إلا الله سبحانه الكارس المخلص لا إله إلا الله سبحانه الصادق الوادي لا إله إلا الله سبحانه الأكل المبين لا إله إلا الله سبحانه القوة المتين لا إله إلا الله سبحانه القوي العزيز لا إله إلا الله سبحانه علام الغيوب لا إله إلا الله سبحانه العلي الذي لا يموت لا إله إلا الله سبحانه لا إله إلا الله سبحانه المستعان الغفور لا إله إلا الله سبحانه رب العالمين لا إله إلا الله سبحانه الرحمن الستار لا إله إلا الله سبحانه الرحيم الغفار لا إله إلا الله سبحانه العزيز الوهاب لا إله إلا الله سبحانه القادر المقتدر لا إله إلا الله سبحانه سلكفران الحليم لا إله إلا الله سبحانه الملك الملك لا إله إلا الله سبحانه الباري المصور لا إله إلا الله سبحانه العزيز الجبار لا إله إلا الله سبحانه الجبار المتكبر لا إله إلا الله سبحانه الله وما يصفون لا إله إلا الله سبحانه القدوس السبوي لا إله إلا الله سبحانه رب الملائكة وروحي لا إله إلا الله سبحانه سري علي ونعمه لا إله إلا الله سبحانه الملك المقصود لا إله إلا الله سبحانه الأنان المنان لا إله إلا الله هذا مصاف الله لا إله إلا الله نوح نجي الله لا إله إلا الله إبراهيم خليل الله لا إله إلا الله موسى كليم الله لا إله إلا الله إسماعيل سنبي الله لا إله إلا الله داود خليفة الله لا إله إلا الله عيسى روح الله لا إله إلا الله محمد رسول الله وصلى الله على خير خلقه ونور عرشه أفضل الأنبياء والمرسلين حبيبنا وسيدنا وسندنا وسفينا ومولانا محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين آمين كوني صروف Ami o, koni soro femi, ami. Koni soro fawa o, ami o, koni soro funwa, ami. Gbogbo ntegbere base ni rorun koni soro fun wo ami koni soro femi ami koni soro fun wo ami gbogbo ntegbe wa base ni rorun koni soro fun wa ami la hawla wala quwwata illa billahi alali subhana rabbika rabbil izati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin adakun gbogbo won to ba gbadura masa ifin ranse si awon eyan adua duau council arisi adua to je pe beyan ba ti ka bayi idunu ola igbega gbogbo nkan ti mo ti da ko eni o mo bayan ogbon ta ba si nife si abi ka fi san ka fi ranse si won ka won na ja anfani adua kolon gbadura eni kokan wa urule lati recovery eyi to di 23 leni olodum masa se ni gbadura fun wa olodum ja se ko nge oru na la haula wala quwwata illa billah ma sha Allah la quwwata illa billahi al-ali al-azim.